Amen. Hallelujah. Amen. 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 Kìnìún ẹ̀yà Júdà, alágbára tó sólè ayé ró, ẹrù jẹ̀jẹ̀ létí Ògún pupa, ẹ̀yìn ṣá ní ògo yẹ. Kìnìún ẹ̀yà Júdà, alágbára tó sólè ayé ró, ẹrù jẹ̀jẹ̀ létí Ògún pupa, ẹ̀yìn ṣá ní ògo yẹ. Kìnìún ẹ̀yà Júdà, ọwọ́ ẹ̀dá, alágbára tó sólè ayé ró, ẹrù jẹ̀jẹ̀ létí Ògún pupa, ẹ̀yìn ṣá ní ògo yẹ. Kìnìún ọwọ́ alágbára tó sólè ayé ró, ẹrù jẹ̀jẹ̀ létí Ògún pupa, ẹ̀yìn ṣá ní ògo yẹ. Kìnìún ẹ̀yà Júdà. Listen please. Sólè ayé ró, ẹrù jẹ̀jẹ̀ létí Ògún pupa, ẹ̀yìn ṣá Kìnìún alágbára gíga tó sólè ayé ró, ẹrù jẹ̀jẹ̀ létí Ògún pupa, ẹ̀yìn ṣá. Orúkọ Jésù. Amen. Ẹ ṣàmì dáadáa. Orúkọ Jésù. Jẹ́ kí àmì òjìjà tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Orúkọ Jésù. Amen. Agbẹ́yìnga bàbá mímọ́, ẹ tẹ́wọ́ gba ọpẹ́ wa, ẹ tẹ́wọ́ gba ẹ̀yìn wa, ẹ tẹ́wọ́ gba ọpẹ́ wa, ẹ tẹ́wọ́ gba ẹ̀yìn wa. Mo gbàdúrà, mo dúpẹ́, mo yìn ọ́ fún ohun tó ń ṣe lórí òkè yìí. Ọlọ́run àwọn ọmọ ogun, ògo ní fún orúkọ mímọ́ rẹ. Hallelujah. Àjọ̀dún year 25 years. Ẹ̀mí mímọ́ àdúpẹ́ lórúkọ Jésù. Olúwa tẹ́wọ́ gba ọpẹ́ wa. Amen. Ògo ní fún orúkọ Olúwa. Hallelujah. Mo dẹ̀ tó gbé ń ga pé mú mi dé síbí ní ayọ̀ àti àlàáfíà lábẹ́ àkóso gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ onírúurú tó ṣẹlẹ̀ lójú ọ̀nà. Ẹ̀yin ọ̀run ẹ dáàbò bò mí, ẹ sì pa mí mọ́ láti wà láàrin àwọn ènìyàn yìí. Lórúkọ Jésù. Olúwa gba ọpẹ́ wa. Amen. Ògo ní fún orúkọ Olúwa. Hallelujah. Bá ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ, Olúwa darapọ̀ mọ́ wa. Amen. Ẹ sọ ara yín jáde. Amen. Ògo ní fún orúkọ Olúwa. Hallelujah. Gbogbo ọkàn tó ń bẹ láyìíká lọ́wọ́lọ́wọ́ báyìí, lórúkọ Jésù mo pàṣẹ, ó yá ẹ ṣí fún ọ̀rọ̀ Ọlọ́run. Amen. Gbogbo tó ń bẹ láyìíká lọ́wọ́lọ́wọ́ báyìí, lórúkọ Jésù ẹ ṣí fún ọ̀rọ̀ Ọlọ́run. Amen. Ọ̀rọ̀ náà kò ṣe ayé wa ní rere. Amen. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tó yẹ kó wà lábẹ́ òun èyí ló kọ Jésù ibi tí wọ́n gbé wà ẹ̀ mọ́ kó mé sí wọn ráì. Jésù Olúwa wa.
hallelujah. Hallelujah. ẹ jẹ́ ká jókòó. Let's be seated. à ń tẹ̀síwájú. We are proceeding. àkọlé tí ẹ̀mí mímọ́ fún ìránṣẹ́ Ọlọ́run fún àjọ̀dún convention ti year 2019. And the theme given by the Holy Spirit to the servant of God for this year 2019 convention. tí ó sì jẹ́ àjọ̀dún kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ti ìjọ yìí. And which marks the 25th anniversary of this church. òun náà ni And that a pè ní is what we call ògo ilé ìkẹyìn the yóò ju glory ti ìṣáájú lọ. of the latter house shall surpass ẹ the jẹ́ gbogbo former. yẹn kó sọ bẹ́ẹ̀. Everybody say it loud and clear. ẹ sọ lẹ́ẹ̀kan sí dáadáa. Say it one more time. ìwọ tó ń fẹ́ ògo ìkẹyìn pé kó ju ti ìṣáájú ó yá sọ Say dáadáa. it loud and clear. amen. Amen. nígbà tí mo gba àkórí When I receive the theme tí mo sì ń bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lé lórí and I wẹ́rẹ́wẹ́rẹ́, began to ruminate over it, mo rí wípé I discovered àsọtẹ́lẹ̀ òun náà ni àkórí. that this theme, it's a prophetic utterance wípé that ògo ilé ìkẹyìn the glory of the latter house yóò ju ti ìṣáájú lọ. will surpass the former. àsọtẹ́lẹ̀ ni. It's a prophecy. àsọtẹ́lẹ̀ ni. It's a prophecy. gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ nígbàgbọ́ nínú And àsọtẹ́lẹ̀, whoever believe in prophecy, ó di dandan kí àsọtẹ́lẹ̀ bá sì múṣẹ nínú ayé. compulsorily the prophecy must come to pass in his life. ẹ kí hallelujah dáadáa. Hallelujah. ẹ kí hallelujah. Hallelujah. now èwo ni ògo ti ìṣáájú. What do we mean by? nítorí pé ọ̀rọ̀ yìí jáde láàrin àwọn ọmọ Ísírẹ́lì, tàbí ká sọ pé ọ̀rọ̀ yìí jáde sí àwọn ọmọ Ísírẹ́lì. Because this word came unto the children of Israel. àwọn tí ó jẹ́ àwọn ìran àkọ́kọ́ tí wọ́n bá Ọlọ́run rìn. The first generation of people that walked with God. bí ẹ jẹ́ pé ọ̀rọ̀ náà jáde sí wọn ní àkókò tiwọn. Even though the word came to them in their own decade or century, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run kò yí padà, àti wípé ọ̀tun ni ọ̀rọ̀ náà. the word being every now and then. ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ tí kì í kú, ó jẹ́ ọ̀rọ̀ tí kì í ṣá. The word of God is immortal. The word of God is unfailing. nítorí náà ọ̀rọ̀ náà wà fún àwa náà lónìí. Therefore, the word of God is for us today. wípé ògo ilé ìkẹyìn yóò ju ti ìṣáájú. That the glory of the latter house will surpass the former. orílẹ̀-èdè Ísírẹ́lì, The country Israel ó jẹ́ orílẹ̀-èdè Ọlọ́run. is a nation owned by God himself. ó sì jẹ́ orílẹ̀-èdè tí Ọlọ́run bu ọlá fún. And is also a nation that God so much accord respect to. ó jẹ́ orílẹ̀-èdè tó ní Ọlọ́run láàrin wọn. In fact, it's a nation that have the awesomeness of God in their midst. ó jẹ́ orílẹ̀-èdè tí ó gbé ògo Ọlọ́run rù. It's a nation that bear the glory of God. ó jẹ́ orílẹ̀-èdè tí ó ń sin Ọlọ́run. It's a nation that serve God. wọ́n dẹ̀ ń wá ààyè fún ibi tí wọ́n lè ti máa pàdé Ọlọ́run. And they also look for place of worship. ní ìgbà tí wọ́n jáde ní ilẹ̀ Íjíbítì, When they left Egypt, nígbà tí wọ́n ń lọ ní ojú ọ̀nà, on their way to torí pé the promised land, èrèdí tí Ọlọ́run lọ fi kó wọn jáde ní ilẹ̀ Íjíbítì ni pé láti lọ sin òun Ọlọ́run. because the reason why God brought them out of Egypt was to serve him. wọ́n wá ààyè láti sin Ọlọ́run nígbà tí wọ́n wà nínú aginjù. And right in the wilderness, they sought for a place to serve God. ní ojú ọ̀nà wọ́n ń sin Ọlọ́run. And on their way going, they kept on serving God. bó tẹ̀ pé onírúurú àwọn àyídáyidà ló dé. ọ̀run á tún kù.
one in his own time could be likened to the former glory. nínú ìwé Chronicle kẹta. Chronicles chapter 3. mo wá ẹnìkan tó lè sáré bá mi kà á pápá nítorí àkókò. I'm looking for someone that will read very fast because of time. sí ẹsẹ̀ ìkíní. Beginning from verse 1. Solomoni bẹ̀rẹ̀ sí kọ́ ilé Olúwa Jerusalem. Yes. níbi tí Ọlọ́run farahàn Dáfídì bàbá rẹ̀. tí Dáfídì ti pèsè. Yes. ní ibi ilẹ̀ Pakaomani. ẹ tẹ̀síwájú wọn. ará Jébúsì. Yes. òun sì bẹ̀rẹ̀ sí kọ́ ilé ní ọjọ́ kejì oṣù kejì. Yes. ní ọdún kẹrin ìjọba rẹ̀. Yes. èyí sì ni ìwọ̀n tí Solomoni fi lélẹ̀ fún kíkọ́ ilé Ọlọ́run. ẹ tẹ̀síwájú wọn. gígùn rẹ̀ ní ìgbọ̀nwọ́ gẹ́gẹ́ bí ìwọ̀n ìgbàanì ní 100 ìgbọ̀nwọ́ àti ìbú rẹ̀ 20 ìgbọ̀nwọ́ àti ìloro tí ń bẹ níwájú ilé náà gígùn rẹ̀ rí gẹ́gẹ́ bí ìbú ilé náà 20 ìgbọ̀nwọ́ àti gíga rẹ̀ 100 ó sì fi kìkì wúrà bò ó ní. ibi tá à ń lọ gan nìyẹn o. Yes. That's where we are going. ó sì fi igi fírì bo ilé tí ó tóbi ó sì fi wúrà dáradára bò ó ó sì gbẹ́ àwòrán igi ọ̀pẹ àti ẹ̀wọ̀n sí i ó sì fi òkúta iyebíye ṣe ilé náà ní ọ̀ṣọ́ fún ẹwà wúrà náà sì já sí wúrà páfámù ó sì fi wúrà bo ilé náà pẹ̀lú àti hítì òpó àti ògiri rẹ̀ wọ́n ni àti ilẹ̀kùn rẹ̀ méjèèjì ó sì gbé àwòrán àwọn kérúbù sí ara ògiri náà ó sì ṣe ilé mímọ́ jùlọ náà gígùn èyí tí ó wà gẹ́gẹ́ bí ìbú ilé náà 20 ìgbọ̀nwọ́ àti ìbú rẹ̀ 20 ìgbọ̀nwọ́ ó sì fi wúrà dáradára bò ó tí ó tó 100 tálẹ́ǹtì. tẹ́ bá rí dé ẹsẹ̀ kẹsàn-án kẹ́ dúró. verse When you 9 get to verse 9, please stop. òṣùwọ̀n ìṣó sì já sí 50 ṣékélì wúrà ó sì fi wúrà bo iyàrá òkè wọn. hallelujah. Amen. now eléyìí ni mo fi wé àpẹẹrẹ ògo ìṣáájú tí ẹ̀mí Olúwa gbé jáde látẹnu wòlíì Ágáì. I can liken this to the former glory that the Spirit of God projected through Prophet Haggai. a rìn bẹ́ẹ̀ yẹn wípé You will discover lẹ́yìn tí Ọlọ́run mú Ísírẹ́lì padà wá sí ilẹ̀ wọn. that after God brought the children of Israel back to their land, gbogbo ẹ̀yàn ọmọ Ọlọ́run mọ̀ wípé Dáfídì Children of God, gbìyànjú you all láti know. kọ́ ilé fún Ọlọ́run ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún un. that David wanted to build house for God, but God forbade him. ṣùgbọ́n ọmọ rẹ̀ Solomoni ló wá kọ́ ilé fún Ọlọ́run. But the temple was later built by his son Solomon. ilé tí Solomoni kọ́ fún Ọlọ́run. And the temple built by Solomon, Bíbélì ìròyìn ògo ilé náà. in fact, the Bible says that the glory of the temple. now ohun tó dára ni Solomoni fi kọ́ ilé yìí. Now Solomon used sophisticated materials for the structure. àwọn ohun iyebíye ló fi kọ́ ilé náà. He built the temple with precious stones. ògo Ọlọ́run dẹ̀ sọ̀kalẹ̀ sínú ilé The náà. glory of God descended, wọ́n dẹ̀ ń sin Ọlọ́run. and they were serving the Lord. ẹ̀yin Ọlọ́run. People of God. kó tó di wípé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Ísírẹ́lì lápapọ̀. Before there was great happenings in the land of Israel. lẹ́yìn ikú Solomoni. After the death of Solomon. ẹ ti máa bá pàdé nínú àwọn ẹ̀kọ́ wa tó kọjá wípé Now you might have come across this in our past lectures. That lẹ́yìn ikú Solomoni. after the death of Solomon, ọmọ rẹ̀ Rehoboam. his son called Rehoboam, ìjọba pín méjì lórí rẹ̀. the kingdom got divided into two. ẹ jọ̀ọ́ mo gba àdúrà ìta bá lè ṣe àmì. Please, I pray if you can rupture, amen. ìjọba ohun rere ò ní yà nínú ayé wa. The kingdom of good things will not be divided in your life. now Bíbélì wa sọ fún wa wípé Now the Bible tells us orílẹ̀-èdè Ísírẹ́lì wa pín sí ọ̀nà méjì. that the nation Israel got divided into two. àwọn kan bá Jeroboam lọ àwọn ẹ̀yà mẹ́wàá. 10 tribes followed Jeroboam, àwọn ẹ̀yà méjì tẹ̀lé Rehoboam. while 2 tribes followed Rehoboam. eléyìí tẹ̀síwájú fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. And this lasted for many years. ẹ gbọ́ ibi tí mò ń lọ gan rèé. This is my bone of contention. ṣùgbọ́n bí wọ́n ti ń lọ ní ojú ọ̀nà. But as they were going, àwọn ọba kan á jẹ wọn mọ Ọlọ́run. some kings reign and they know God. ṣùgbọ́n àwọn ọba kan á jẹ wọn ò ní mọ Why Ọlọ́run. some kings reign without àwọn acknowledging God? ọba tó jẹ tí wọ́n mọ Ọlọ́run. The king that reigned with God's acknowledgement. àlàáfíà yóò jọba ní àkókò tiwọn. Peace do reign in their own time. ṣùgbọ́n àwọn ọba tó bá jẹ tí wọn ò mọ But Ọlọ́run. kings that reign without acknowledging
acknowledging God, ẹ̀rí onírúurú wàhálà àti àyídáyidà ló máa ń ṣẹlẹ̀ nínú àkókò different wọn. calamities and catastrophes do happen in their own ó ti time. ṣẹlẹ̀ nínú ayé àwọn ẹ̀yà Júdà àti Bẹ́ńjámínì. As it happened in the tribe of Judah and Benjamin. bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ nínú ayé àwọn ẹ̀yà mẹ́wàá tó kù. So it happened in the life of all the 10 tribes. ti àwọn ẹ̀yà mẹ́wàá tó kù ni àwọn ló tiẹ̀ burú jù. In fact, the 10 tribes witnessed the worst. ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wọn ò ní wọ́n kọ̀yìn sí Ọlọ́run. Most of their kings kicked against God. olòmíì ni wọ́n kú ikú ẹ̀sín. And some of them died mischievously. nítorí pé wọn ò fi ọkàn wọn sí Ọlọ́run bàbá wọn, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Jákọ́bù àti Ọlọ́run Ísákì. Because they refused to focus on the God of their forefathers, the God of Abraham, God of Isaac, and the God of Jacob. ara àwọn ẹ̀yà Júdà náà. Now, part of the tribe of Judah, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọba wọn náà ni wọ́n kọ̀yìn sí Ọlọ́run. some of their kings also kicked against God. wọn ò mọ Ọlọ́run Dáfídì bàbá wọn. They didn't know the God of their father David. nítorí pé wọ́n bọ òrìṣà, wọ́n gbé òrìṣà lékè ju Ọlọ́run lọ. Because they so much extol idols more than God. Ọlọ́run wa mú wípé God said, kí Sárì now God caused King Nebuchadnezzar láti lọ kó gbogbo wọn ní ìgbèkùn. to captivate them. gbogbo wọn wọnú ìgbèkùn. And they all came into bondage. àwọn ẹ̀yà mẹ́wàá yẹn wọ́n wọnú ìgbèkùn àwọn Assyria. Now, the 10 tribes were captured by the Assyrians. àwọn ẹ̀yà méjì tí bí wọ́n wọnú ìgbèkùn ti Babiloni tí a pè ní ti Nebukadnesari The ọba. other 2 tribes were captured by the Babylonians, led by King Nebuchadnezzar. nígbà tó yá òun náà Nebukadnesari àti àwọn Assyria, Nebukadnesari ṣẹ́gun wọn, ó dẹ̀ kó gbogbo àwọn ẹ̀yà mẹ́wàá tó kù, gbogbo wọn pátá ni wọ́n wà nínú ìgbèkùn ti ọba Nebukadnesari. King Nebuchadnezzar subdued the 10 tribes and they were firmly captured by him. nítorí pé a gbé àsọtẹ́lẹ̀ yẹn jáde látẹnu wòlíì Jeremiah. Because the prophecy came through prophet Jeremiah. ẹ jẹ́ ká sáré wo ẹsẹ̀ Bíbélì. Let's quickly look at this scripture reference. Jeremiah 25. Jeremiah chapter 25. ẹ jẹ́ àṣẹ kíákíá nítorí àkókò. Please be fast. Jeremiah chapter 25. Jeremiah chapter 25. ẹni tó bá rí ẹ bá wa wò ẹsẹ̀ ìkíní. You read from verse 1. Yes. ọ̀rọ̀ tí ó tọ̀ Jeremáyà wá ọ̀rọ̀ tí ó tọ̀ Jeremiah wá. nítorí gbogbo ènìyàn Júdà Yes. ní ọdún kẹrin Jehoiakimu ọmọ Josiah ọba Júdà Yes. tí í ṣe ọdún ìkíní Nebukadnesari ọba Bábélì Aha. èyí tí Jeremáyà wòlíì sọ fún gbogbo ènìyàn Júdà àti fún àwọn olùgbé Jerusalem wípé Yes. láti ọdún kẹtàlá Josiah ọmọ Amoni ọba Júdà títí di òní olónìí èyí ni ọdún kẹtàlélógún ọ̀rọ̀ Olúwa ti tọ̀ mí wá èmi sì ti sọ fún yín èmi dìde ní kùtùkùtù èmi ń sọ ṣùgbọ́n ẹ̀yin kò fetí sí i. ẹ wo ẹsẹ̀ kọkànlá. Look at verse 11. Yes. verse 11 gbogbo ilẹ̀ yìí yóò sì di ìparun àti ahoro orílẹ̀-èdè wọ̀nyí yóò sì sin ọba Bábélì ní 70 ọdún. verse 12. Yes. yóò sì ṣe nígbà tí 70 ọdún bá parí tán ní èmi ó bẹ̀ ọba Bábélì àti orílẹ̀-èdè náà àti ilẹ̀ àwọn ará Kádíà wò nítorí ẹ̀ṣẹ̀ wọn ni Olúwa wí èmi ó sì sọ ọ́ di ahoro títí láé. ẹ kí hallelujah. Shout hallelujah. mo gbàdúrà lálẹ́ yìí ayé rẹ ò ní dahoro. I pray tonight your life will not be desolate. ohun tó ti fọwọ́ rẹ kójọ kò ní di ahoro. What you have gathered will not be desolate. èèyàn Ọlọ́run. People of God, a gbọ́dọ̀ ní ìkíyèsára. we must be careful. nínú ohun gbogbo la ti gbọ́dọ̀ ní ìkíyèsára. We need to be careful in all ramifications. tó bá kù díẹ̀ káàtó fún wa. Even when you are having needs, ẹ jẹ́ ká dúró nínú Olúwa. abide in God. nígbà tó bá dàbẹ́ pé ohun gbogbo bá yí padà tí ìgbà ń dùn tó ń And dára. when things are looking rosy, ẹ má jẹ́ àṣẹ ayọ̀yọ̀. please never you abuse it. àwọn ọmọ Ísírẹ́lì nítorí pé ohun gbogbo ń dára fún ọ ní àkókò náà wọ́n ṣe ayọ̀yọ̀. The children of Israel, because things were looking smooth for them, they abused the náà ní privilege. Ọlọ́run. They didn't even value nítorí God. pé nǹkan ń dára fún wọn. Because things were looking smooth for wọ́n them. náà ò ní pé nípa agbára tàbí ọgbọ́n wọn ní They nǹkan fi thought dára. it's by their knowledge and strength. wọn ò mọ̀ pé Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì, Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run Dáfídì bàbá wọn, Ọlọ́run yẹn ni ò fi wọ́n sílẹ̀. nítorí náà ni gbogbo nǹkan fi ń dára fún They wọn. didn't know that things were in place because the God of their predecessors was with them. hallelujah hallelujah Hallelujah. hallelujah hallelujah. bí Nebukadnesari
bó ṣe lọ sí ilẹ̀ Ísírẹ́lì nìyí tó kó gbogbo àwọn ọmọ Ísírẹ́lì tó kó wọn lọ sí ìgbèkùn. And this was how King Nebuchadnezzar went or stormed Israel and captured all of them. ohun Olúwa dẹ̀ sọ pé wọ́n máa wà ńbẹ̀ fún 70 ọdún. And the voice of God said they will be there for 70 years. nígbà tí Nebuchadnezzar yóò kó wọn lẹ́rú. By the time King Nebuchadnezzar captured them, ẹgbẹ́ lè dáadáa. hear this. kì í ṣe àwọn ọmọ Ísírẹ́lì nìkan ló kó lẹ́rú. It was not only the Israelites that were captured, ṣùgbọ́n ilé Olúwa gan ó tó jẹ́ ohun tó jẹ́ target nínú ọkàn Nebuchadnezzar tó kó gbogbo wọn lẹ́rú lọ. even the house of the Lord was one of the target in the heart of King Nebuchadnezzar that captured them. gbogbo ohun èlò tó dára tí Solomoni ti ṣètò gbogbo ẹ̀ pátá òun náà ni Nebuchadnezzar tó kó gbogbo ẹ̀ lọ. And all the golden beautiful vessels kept in the temple by King Solomon were all taken as plunders by King Nebuchadnezzar. Bíbélì wípé wọ́n sọ ilẹ̀ náà di ahoro. The Bible says, and the land was left desolate. wọ́n dẹ̀ tún sọ ilé Olúwa di ahoro. And also the house of the Lord was left kí ni desolate. ìdí rẹ̀? Why? nítorí pé àwọn ọmọ Ísírẹ́lì wọn ò rìn ní bèbè Ọlọ́run. Because the children of Israel refused to walk aligned with God. ní ọ̀kọ̀ọ̀kan tá a dé yìí. At this juncture, mo fẹ́ ká gba àdúrà ẹyọ kan. I want us to pray this prayer. ẹ jẹ́ ká di olórí ẹsẹ̀ wọn. Let's stand up. ẹ jẹ́ àpáriwo orúkọ Jésù. Let's shout the name of Jesus. Olúwa Oh Lord, ohun tí wọ́n dà wọlé. what I will do tí yóò sọ ayé mi di ahoro. tí yóò sọ gbogbo ohun tí mo ti jìyà lé lórí dahoro mọ́ mi that will lọ́wọ́. empty all my achievements. ẹ̀mí mímọ́ gbà mí. Holy Spirit save me. mama jẹ́ ń dáwọ́ lé. Let me do it. ọ̀rọ̀ rẹ méjèèjì lókè ó yá àdúrà. lórúkọ Jésù ẹ̀mí mímọ́ o ọba tó pọ̀ nípa àti nínú agbára maya musa tayaba ohun tí ó dáwọ́ lé tí ó sọ ayé mi dahoro tí ó sọ ilé mi dahoro tó sọ dáwọ́ lé di àwọ̀ ẹ̀mí mímọ́ gbà mí má jẹ́ ń dáwọ́ lé ògo fún Olúwa Jésù Kristi Olúwa àti ìrọ̀lá wa. Jesus' name we pray. ṣe é mẹ̀yẹ dáadáa. We sound an amen. ẹ ṣe é mẹ̀yẹ dáadáa. Repeat that amen. hallelujah. Amen. Let me see that. ẹ̀yin Ọlọ́run. People of God. nítorí pé Olúwa ti sọ wípé àádọ́rin ọdún ni wọ́n máa lò ní ilẹ̀ ìgbèkùn. Because the prophecy stated that the servitude will last for 70 years. mo kàn ń gé pépèpé nítorí àkókò ni. Now I'm trying to be precise because of our time. nítorí pé Olúwa ti sọ pé àádọ́rin ọdún ni wọ́n máa lò ní ìgbèkùn. Because the prophecy stated that the servitude will last for 70 years. ẹ jẹ́ pé nínú ìgbèkùn tí wọ́n wà yẹn. You know, right in their slavery, inú àwọn ọmọ Ísírẹ́lì náà ta kó ní ìgbèkùn ìgbà tí àkókò tí ọdún yẹn ń pé inú wọn náà ni Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí mú ògo jáde láti rán wọn padà lọ sí ilẹ̀ náà. out of the children of Israel, when the year elapsed, God brought forth some people to lead them back to their ẹgbẹ́ land. ilé dáadáa. Hear this. tókè bí wọ́n ṣe wà ní Bábílónì nínú ilẹ̀ ìgbèkùn yẹn. Because as they resided in Babylon, ọ̀pọ̀ nínú wọn ni wọ́n ya ara wọn sọ́tọ̀ ni wọ́n bà ara wọn jẹ́. now some of them made themselves sacred. ni wọ́n mọ̀ wípé kì í ṣe pé Ọlọ́run tì wọ́n wá jìyà ṣùgbọ́n àwọn fúnra wọn ni wọ́n ti ara wọn láti lọ jìyà. Now they know that God was not responsible for their suffering, but they are to be blamed for the servitude. ẹ káwọ́ yín méjèèjì Come sókè. on, lift up your two hands. lórúkọ Jésù ò ní tira rẹ wọnú In the ìyà. name of Jesus, you will not push yourself into suffering. now wọ́n ya ara wọn sọ́tọ̀ Now they made themselves sacred láti máa wá ojú Olúwa, to seek the face of the Lord, láti máa gbàdúrà, to pray, láti máa wá ojú to Olúwa. seek the ara Lord. wọn ni Mọ́dékáì wà Now one of them is Mordecai, àti àwọn ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀. and many people like that. ara wọn ni Ẹ́sítérì One wà. of them is Esther. bí ọdún yẹn ti ń súnmọ́ tòsí. As the year was fast approaching, ara wọn ni Dáníẹ́lì wà. one of them is Daniel. àwọn bàbá tí wọ́n jẹ́ aládùúà. Now prayerful ara wọn ni people, wọ́n jọ wà ní ìgbèkùn yẹn ni. they were all in the slavery, ṣùgbọ́n àwọn bàbá yẹn wọn ò sọ Ọlọ́run tí wọ́n ń sìn wọn ò sọ ọ́ nù. but those men kept their God
God their servant. wọ́n dẹ̀ ń gba àdúrà. And they were praying. Daniel lórí wípé Daniel discovered àkókò ti tó. that the time has come. ó wá ń gbàdúrà. He prayed. Olúwa, Oh Lord, àkókò tó sọ wípé a ó lò ní Bábílì, àkókò yẹn ti tó. that the time of prophesied that we're going to spend in Babylon has come. Nínú ìwé Daniel, In the book of Daniel, Daniel orí kẹsàn-án, Daniel chapter 9, tí a bá rí ẹni tó wà ń bẹ̀, ẹ bá mi ka please read ẹsẹ̀ ìkíní àti ẹ̀kejì, ẹ lè ka ẹsẹ̀ verse kejì. 1 and 2. Okay, you can read verse 2. ní ọdún kìíní ìjọba rẹ̀ Yes. ni èmi Daniel fiyèsí láti inú ìwé. Ní ọdún ìkíní ìjọba rẹ̀ ni èmi Daniel fiyèsí láti inú ìwé. iye ọdún nípa èyí tí ọ̀rọ̀ Olúwa tọ̀ Jeremáyà. Iye ọdún nípa èyí tí ọ̀rọ̀ Olúwa tọ̀ Jeremáyà wòlíì wá. Yes. pé àádọ́rin ọdún ni òun ó mú pé lórí ìdahoro Jerusalem. Ẹ kí hallelujah dáadáa. Shout hallelujah. Oh come on. Ẹ kí hallelujah dáadáa. Shout a big hallelujah. Èèyàn Ọlọ́run. People of God, Àwọn bàbá yìí wọ́n jẹ́ aládùúà, wọ́n dẹ̀ jẹ́ àwọn tí wọ́n ń wá inú ìwé mímọ́. these men were prayer champions and they are men that studied the scripture. Ẹ̀sà tá a bá ń gbàdúrà, a tún gbọ́dọ̀ máa wá inú ìwé mímọ́. Sir, if we are praying, we need to dig deep in the scripture. Mo fẹ́ bẹ̀ ọ́ láti fi ara rẹ jì fún àkókò Sunday school. Therefore, I want to implore you to be more committed to Sunday school. Sunday school tó ń lọ lọ́wọ́ báyìí. Now, the ongoing Sunday school lecture, Iná orí pẹpẹ ò gbọ́dọ̀ kú. the fire on the altar must not quench. Hallelujah, hallelujah. Hallelujah. Lórúkọ Jésù, iná ẹ̀mí ò ní kú mọ́ wa nínú. Amen. Mo ní iná ẹ̀mí ò ní kú mọ́ wa And nínú. our spiritual fire will not quench. Ẹ gbọ́ eléyìí dáadáa. Hear this closely. Bàbá yẹn wá bẹ̀rẹ̀ sí gbàdúrà. The man began to pray. Lẹ́yìn tí ó ti discover wípé After he discovered 70 ọdún ni Ọlọ́run sọ látẹnu wòlíì Olúwa. that God prophesied through his prophet that is going to last for 70 years. Now àkókò yìí, At this point in time, ọjọ́ ti lọ, àkókò ti lọ. the time was fast spent. Nebukadnezari ti kú. Nebuchadnezzar was dead. Àwọn ọba míì ti wàjà. Other kings, they passed away. Ṣùgbọ́n But ọmọbìnrin kan bẹ ní ilẹ̀ there náà was a lady in that land tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní. called, À ń pe orúkọ rẹ̀ ní Ẹ́sítérì. her name is Esther, Ọ̀kan lára àwọn ọmọ Hébérù. one of the Hebrews. Tí àwọn náà wà lára àwọn ìgbèkùn tí a kó lẹ́rú There lọ. was one of the captured people Tí ó ya ara ẹ̀ sọ́tọ̀ that dedicated herself láti wá Olúwa. to seek the Lord Tó dẹ̀ ti bá ojú rere pàdé. and have obtained favor. Now nínú ìwádìí. Now in Nínú ìwádìí. okay, in inquiries Nínú ẹ̀kọ́ ìjìnlẹ̀. or in theological findings, Ọmọ tí ó bí fún Ahasuwerusi now ọba. the very child she begat to Ahasuerus, Òun ni wọ́n pe orúkọ rẹ̀ ní Kírusi. the name of the child is Chios, Ọmọkùnrin yẹn dẹ̀ ti gba ẹ̀kọ́ lẹ́nu màmá rẹ̀. had been taught by his mother. Òun ò hùwà gẹ́gẹ́ bí àwọn ará ilẹ̀ Bábílónì. Didn't behave like the Babylonians Nítorí pé ó hùwà gẹ́gẹ́ bí àwọn ọmọ Ísírẹ́lì. because he acted like an Israelite. Ó dúró nínú ẹ̀kọ́ tí màmá rẹ̀ Ẹ́sítérì kọ́. He abided in the teaching of his mother Esther. Ọmọkùnrin ni wọ́n ń pe orúkọ rẹ̀ ní Kírusi. The name of this young man is Chios. Òun ló wá jọba lẹ́yìn tí Ahasuwerusi tó ti kú. He became the successor or he succeeded Ahasuerus. Ìgbà tí Ọlọ́run wá fẹ́ mú ìlérí rẹ̀ ṣẹ And when God wanted to fulfill his promise fún àwọn ọmọ Ísírẹ́lì, for the people of Israel, Ọlọ́run wá tọ̀ Kírusi lọ. God came to kill. Ẹ gbọ́ eléyìí dáadáa. Listen to me. Bí Ọlọ́run bá mú ìlérí ṣẹ If God will promise wípé that ògo ilé ìkẹyìn that the glory of the latter ó house máa ju ti ìṣáájú will lọ. surpass the former, Ọlọ́run ò ní dédé lọ bá èèyàn kan lásán. God will not just meet an ordinary person. Ọlọ́run yóò kíyèsí ta lẹni tó ń bá mi rìn láàrin àwọn èèyàn wọ̀nyí. God will take note of the man working with him among the multitude. Ta lẹni tí ẹ̀mí mi ń bẹ nù Who rẹ̀. is that man that possess my spirit? Ọlọ́run á kíyèsí ta lẹni tó ní ìbẹ̀rù omi. God will observe that God-fearing man. Ọlọ́run ò ní fi ògo ẹ̀ ṣòfò. God will not waste his glory. Ọlọ́run ò ní gbé ògo lẹ́ni tó máa fi ṣòfò He lọ́wọ́. will not commit his glory into the hands of a waster. Ìdí ẹ̀ nìyẹn ohunkóhun tó bá ń là kọjá. That is why whatever you're passing through, Gẹ́gẹ́ bí Ẹ́sítérì. just like Esther, Ilẹ̀ ìgbèkùn ni wọ́n wà lóòótọ́. of the truth they were in Babylon, Ṣùgbọ́n wọn ò gbà wípé kí ẹ̀rí wọn kò rí. but they never received a Babylonian spirit.
ìgbèkùn Though their body were Nebukadnesari. captured by Nebuchadnezzar. Ara ló wọnú ìgbèkùn Their bodies Nebukadnesari. were captured by Nebuchadnezzar. ṣùgbọ́n ẹ̀mí tí wọ́n fi ń bá Ọlọ́run rìn kò wọnú ìgbèkùn. The spirit with which they walk with God was not captured. nítorí náà wọn ò jẹ́ kí ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Bábílónì wọn ò jẹ́ kó borí ayé wọn. That's why they never allowed their situation to control them. wọn ò hùwà gẹ́gẹ́ bí àwọn ará They ilẹ̀ didn't náà. behave like the ṣùgbọ́n Babylonians. wọ́n hùwà gẹ́gẹ́ bí ẹni tó mọ Ọlọ́run tó ní They Ọlọ́run. acted as someone that know God that have God. wọ́n hùwà gẹ́gẹ́ bí ẹni tó ní ọjọ́ ọ̀la. They acted as someone that have future. wọ́n hùwà gẹ́gẹ́ bí ẹni tí ó ní nǹkan kan tí Ọlọ́run fẹ́ ṣe nínú ayé They wọn. acted as someone that believed God, trusting God for something great. nítorí náà Therefore, ọmọ tí ó bí the child she begat, tí a pè ní Kírúsì. called Chaos, òun ni ó ti kọ́ ní àwọn ábídí ìgbàgbọ́ ilẹ̀ Ísírẹ́lì ilẹ̀ Júù. now Esther had tutored the child all the alphabet of the beliefs of the Jews. ẹ jẹ́ ká lọ sí ìwé Ẹ́sítérì. Let's go to the book of Esther. no hallelujah Ezra Sorry, the book of Extra. ìwé Ezra. The book of Extra. ẹ jẹ́ ká ṣe kíákíá. Please let's be fast. tó o bá ti débẹ̀ Once you're there, ẹ bá mi kà láti ẹsẹ̀ kìíní. read from verse 1. yes ìwé Ezra yes orí kìíní thank you. Extra chapter 1. yes Ọlọ́run ru ẹ̀mí Kérúsì ọba Páṣíà sókè. yes Olúwa Ọlọ́run ọ̀run tó ti fi gbogbo ìjọba ayé fún yes. ó sì ti pa á lé àṣẹ láti kọ́ ilé fún òun ní Jerusalem. Somebody shout hallelujah. Hallelujah. nítorí pé oore ọ̀fẹ́ Israel àwọn Júù wà nínú ayé obìnrin yìí. Because this woman possessed the attribute of a Jewish. nítorí náà ni Ọlọ́run fi tọ̀ ọ́ lọ. That's why God went to her. ẹ gbọ́ eléyìí dáadáa. Listen to me. bí Ọlọ́run bá rí pé oore ọ̀fẹ́ ń kọ́ wà nínú ayé Now, rẹ. if God discovered that you carry a gift or Ọlọ́run á máa tọ̀ ẹ́ wá. God will come to you láti tọ́ ẹ sọ́nà. to guide you bí ìlérí yóò ti ṣẹ. on how to have the fulfillment ẹ káwọ́ yín méjèèjì sókè. Lift up your two hands. mo sọ̀rọ̀ àṣẹ látòrí pẹpẹ mímọ́ I yìí. speak prophetically. ìlérí ayọ̀ ó máa ṣẹ nínú ayé Your rẹ. promises will come to pass in your life. hallelujah. Amen. Ọlọ́run wá tọ̀ ọba Kírúsì wá Then lọ. God came to King Ọlọ́run Cyrus. wá fi sí lọ́kàn wípé God inspired him kí ó lọ kọ́ ilé fún òun ní Jerusalem. that he should build house for him in Jerusalem. ẹ máa wo ìjìnlẹ̀ yẹn o. Look at that mystery. ọmọ orílẹ̀-èdè mi Now, a seed of another country, láti orílẹ̀-èdè mi from another country, láti orílẹ̀-èdè mi from another nation, ìlú tí a ti lé àwọn ènìyàn rẹ̀ jáde. the country where its people were sent out, ìlú tí a ti wó gbogbo odi rẹ̀ tí a sì gbogbo ilẹ̀kùn rẹ̀ jóná. the nation that the wall were broken down and the gates were burnt into orílẹ̀-èdè tá a ti sọdá horo. the nation that was left desolate, kọ́lọ́n wá ṣẹ̀ wá tọ̀ ọba kan lọ. and for God to now move to a king. ìtumọ̀ rẹ̀ ni wípé That implies Ọlọ́run ti rí nǹkan kan nínú ayé ọba God yẹn kó has tó tọ̀ lọ. discovered something in him before consulting him. kọ́lọ́n tó mú ìlérí iṣẹ́ Ọlọ́run máa rí nǹkan kan nínú ayé Now, rẹ̀. before promise will be fulfilled, God must discover something in you. ọkùnrin yẹn gba àrà tó gbọ́ tí Ọlọ́run bá sọ̀rọ̀. And after God has spoke to him, immediately ó gbé ìgbésẹ̀. he took a step. ìgbà tó dórí oyè ìgbésẹ̀ àkọ́kọ́ náà iṣẹ́ àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣe òun náà ni pé ó gbọ́ ohùn Olúwa pé kóun lọ kọ́ ilé kan fún òun Ọlọ́run ní Jerusalem. When he got to the throne, the first that said was that he heard the voice of God that he should build a house for him in Jerusalem. ẹ gbọ́ eléyìí o ká tó gbàdúrà. Before we pray. now bí orílẹ̀-èdè ó bá dára Now, if the nation will fall in place, àyè gbọ́dọ̀ gba ìjọ. the church must flourish. mo ń sọ̀rọ̀ nípa ìjọ Ọlọ́run. I'm talking about the church of God. àyè gbọ́dọ̀ gba ìjọ. The church must be condoned. bí orílẹ̀-èdè ó bá lálàáfíà. The nation will be peaceful. kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀.
What makes me say this? báwo ni ọlọ́run ò ṣe sọ fún kírúsì wípé kó lọ kọ́ estate tí àwọn èèyàn máa gbé. Why is it that God did not tell Cyrus to go and build nítorí pé estate mo for fẹ́ people to kó live? àwọn Ísírẹ́lì padà lọ sí ìlú wọn. Because I want to lead my people back to their nation. ọlọ́run ò ní kó lọ kọ́ estate. God did not tell him to build estate. ṣùgbọ́n kó lọ kọ́ ilé òun olúwa. He told him to build his house. bí ọlọ́run bá ti lè ráàyè jókòó. Because once God have a place sí orílẹ̀-èdè. in the country, àlàáfíà máa gbilẹ̀. peace will reign. bí ọlọ́run bá ráàyè jókòó. God can ní reside ìdílé kankan. in individual family. àlàáfíà ìtẹ̀síwájú ó máa Peace, gbilẹ̀. progress will take place. mo gbàdúrà lálẹ́ yìí. I pray for you tonight. ọlọ́run máa jókòó sínú ilé rẹ. God will reside in your home. ẹ sàmì àdúrà yẹn dáadáa. Say Lord amen. káì ẹ sàmì àdúrà yẹn dáadáa. There is sounding amen. nítorí àkókò wa. Because of our time. bẹ́ẹ̀ ni ọba kérúsì pàṣẹ fún gbogbo àwọn olùgbé ilẹ̀ náà tó jẹ́ ọmọ Júù. Cyrus ordered all the Jews, gbogbo àwọn tó wà ní ìgbèríko pátá even those who live within the province ní ilẹ̀ Bábílónì. in Babylon. ó wá sọ fún wa wípé He told them gbogbo ẹnikẹ́ni nínú yín tó wá nífẹ̀ẹ́ Ọlọ́run. that any of you that love God, ó yá Now. ẹ bẹ̀rẹ̀ sí padà. return, ẹ bẹ̀rẹ̀ sí padà. go back. gbogbo tẹ́ bá ní. Whatever you have, gbogbo wa pátá ká lọ kọ́ ilé tí ó ní let's ká go kọ́ yẹn. and build the house instructed by God. ìyẹn ló wá mú mi wọnú àkòrí tí a And lẹ́yìn. that takes me to our topic for tonight. gbígbìyànjú láti ṣiṣẹ́ fún Ọlọ́run. Increasing in good works. gbígbìyànjú láti ṣiṣẹ́ fún Making Ọlọ́run. effort to work for God. ẹ̀yin Ọlọ́run. People of God, nígbà tí ohùn yẹn jáde. when the voice came out, ẹni àkọ́kọ́ tó jẹ́ baálẹ̀ tó kọ́kọ́ líìdì tíìmù àwọn tíìmù àkọ́kọ́ tí wọ́n padà fún ìgbà àkọ́kọ́ lọ sí orílẹ̀-èdè Ísírẹ́lì. now the proconsul, the first man that led the people back to Israel, òun náà ni a pè ní Serubábẹ́lì. now is the man called Zerubbabel. òun ló líìdì àwọn tíìmù àkọ́kọ́ padà sí orílẹ̀-èdè He Ísírẹ́lì was the one that led the first team back to Israel or Jerusalem. láti lọ bẹ̀rẹ̀ sí bí wọ́n ṣe máa wo ibi tí wọ́n máa kọ́ ilé Olúwa sí àti èyí tí tẹ́ḿpìlì tí Sólómọ́nì ti kọ́ bí wọ́n ibi tí wọ́n máa kọ́ titun míì sí òun ló lọ ṣe gbogbo àyẹ̀wò pẹ̀lú àwọn tíìmù tí wọ́n ìjọ lọ. Now Zerubbabel was the one who led a team to make necessary survey and to gather the materials needed for the new temple. iṣẹ́ náà dẹ̀ bẹ̀rẹ̀. And the work started. wọ́n ní ìdojúkọ. Though they were confronted, nítorí pé àwọn aláìní àti òtòṣì kan wọ́n fi wọ́n sílẹ̀ ní ìlú Ísírẹ́lì nígbà tí a kó àwọn ọmọ Ísírẹ́lì lẹ́rú. because when the children of Israel were captured, there were some people that were left in that place. àwọn yẹn ni wọ́n ń ro àwọn àyíká. And those people were the ones weeding the grasses around. àwọn ni wọ́n ń bójútó orílẹ̀-èdè They yẹn. were the ones taking care of the country. kí ọ̀tá kó má bàa gba orílẹ̀-èdè yẹn. Let the enemy take over the nation. ṣùgbọ́n àwọn gan fúnra wọn ti wá sọ̀rọ̀ àwọn di pàtàkì wọ́n ti sọ̀rọ̀ àwọn dọ̀bà mẹ́. But they themselves, they turned monarchs. nígbà táwọn oníkan wọn ń bọ̀ wá. When the rightful owners were coming, àtakò yẹn wá lé. the opposition was so severe. wọ́n nítorí pé ohùn Olúwa ni. But because it's the voice of God, pé ọdún ti pé tí àwọn èèyàn mi ó padà. that the year has come for my people to return. àwọn èèyàn dìde sí Serubábẹ́lì. People wage war against Zerubbabel. ìgbà náà ni ohùn Olúwa jáde látòkè wá. Then the voice of God came from above. ta ni ìwọ òkè níwájú Serubábẹ́lì. Thou you mountains before àwọn sọ ẹ́ di Zerubbabel, pẹ̀tẹ́lẹ̀. thou shalt be leveled. ẹ̀yin kan bẹ lábẹ́ òyìn There are lálẹ́. some people here. gbogbo ẹ̀tọ́ ọdún tó ti pẹ́. All the long time right. tí ọ̀tá sọ pé o ò lẹ́tọ̀ọ́ láti wá. The enemy says that you don't have rights to it. ọ̀tá yẹn ó máa ṣègbè níwájú The rẹ. enemy will perish before you. ẹnì kejì tó ń lídìí tíìmù. The second leader that led another team lẹ́yìn ọdún díẹ̀. after some years. ẹnì kejì tó lídìí tíìmù padà sí orílẹ̀-èdè The Israẹli. second man that led the team back to tó pé Israel. gbogbo wọn ò padà lẹ́ẹ̀kan náà. Because they didn't go at once. ẹnì kejì tó lídìí tíìmù òun náà ni Ezra. Another man that led the second team was Extra. wọ́n sọ pé òun ni akọ̀wé láàrin àwọn ọmọ Israẹli. In fact, he was a scribe among the Israelites. bí wọ́n ṣe wà ní ilẹ̀ Bábílónì yẹn síbẹ̀ náà wọ́n ní akọ̀wé. wọ́n ní akọ̀wé gbogbogbò láàrin wọn nítorí pé wọ́n ń sin Ọlọ́run wọn síbẹ̀. Now, as they were in Babylon, they had a general secretary because they still worship God there. hallelujah. Amen.
òun ló lead wọn padà He was the lẹ́ẹ̀kejì. one who led the second team back to Jerusalem. ẹnì kẹta tó lead tíìmù kẹta. The third man that led the third team òun náà ni a pè ní Nehemiah. is the man called Nehemiah. ẹ kí hallelujah dáadáa. Shout hallelujah. káì ẹ kí hallelujah dáadáa. Shout hallelujah. ẹ kí hallelujah dáadáa. Shout hallelujah. wọ́n ti bẹ̀rẹ̀ kíkọ́ ilé olúwa. They started building the house of the Lord láti ọwọ́ Sẹ̀rúbábẹ́lì. through Zerubbabel. Ẹ́sà náà débẹ̀ òun náà gbà á. Ezra got there and he took it up. ṣùgbọ́n But gbogbo odi Jerúsálẹ́mù tí ọ̀tá ti wó lulẹ̀. all the walls of Jerusalem pulled down by the enemies. kò sẹ́ni tó ti ríran rẹ̀ láti kọ́. None of them saw the vision to build ẹ it. gbọ́ ilé yìí dáadáa. Listen to me. ẹnìkan ṣó lè dájọ́ kọ́. A man cannot just build a church. ìwọ á ríran láti kọ́ ìkan. You ìwọ á have a ríran láti vision kọ́ to ìkan. do one, the other will do the other. tiẹ̀ lè jẹ́ aṣọ́nà. Yours may be usher. tiẹ̀ lè jẹ́ akọrin. Yours may be a choir. tiẹ̀ lè jẹ́ díákónì. You may be a deacon. tiẹ̀ lè jẹ́ àwọn tó ń kọ́lé. You may be a àwọn builder. àwọn tó ń tún ilé olúwa ṣe. Or the sanctuary keeper. onírúurú ọ̀nà. wọ́n ṣe lè dáadáa. Oh, hear this. bíbélì wípé nígbà tí ìròyìn dé ọ̀dọ̀ Nehemiah. When the news came to Nehemiah, wípé òun náà wà nú ilẹ̀ ìgbèkùn nígbà náà. because then he was also in Babylon. wípé wọn ẹ jẹ́ sáré wo ìwé Nehemiah yẹn Let's quickly abẹ́gbàdúrà. look at the book of Nehemiah. abẹ́gbàdúrà ni o. We want orí kẹ́ni. Nehemiah chapter 1, ẹ ṣe kí ẹ wò láti ẹsẹ̀ kẹ́ni. beginning from verse 1. yes. ọ̀rọ̀ Nehemiah. ọmọ akílíyà. yes. ó sì ṣe ní oṣù kíslẹ́ù ní 20 ọdún nígbà tí mo wà ní ṣúṣánì ààfin. ẹ tẹ̀síwájú sà. ìjẹ́ Hánánì ọ̀kan nínú àwọn arákùnrin mi. Ẹ. òun àti àwọn ọkùnrin kan láti Júdà wá sọ́dọ̀ mi. Yes. mo sì bi wọ́n léèrè ní ti àwọn ọ̀ràn Júdà tí ó sálà. Ẹ. tí ó kù nínú àwọn ìgbèkùn. Ẹ. àti ní ti Jerúsálẹ́mù. Ẹ. wọ́n sì wí fún mi pé Ẹ. àwọn ìyókù Ẹ. tí a fi sílẹ̀ níbẹ̀ nínú àwọn ìgbèríko ń bẹ nínú wàhálà náà àti ẹ̀gàn. Ee. odi Jerúsálẹ́mù sì wó lulẹ̀. Ee. a sì fi ilẹ̀kùn rẹ̀ jóná. ẹsẹ̀ kẹrin lẹ ti máa dún mà. verse 4 ó sì ṣe nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí. mo jókòó mo sì sọkún mo sì ṣọ̀fọ̀ ní iye ọjọ́ mo sì gbààwẹ̀ mo sì gbàdúrà níwájú Ọlọ́run ọ̀run. ẹ kí hallelujah dáadáa. Shout a big hallelujah. ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God. ṣé rí ẹ̀kọ́ tá à ń kọ́ rèé ní tá a lè fi odidi ọ̀sẹ̀ kan tá a lè máa fi kọ́ ni. You see, this lesson we are learning now can take us a whole week. mo kàn mú àwọn ibi kan tó ṣe pàtàkì I'm just níbẹ̀. trying to pinpoint. now bàbá kíyèsí ohun tí wọ́n ń sọ ní ẹsẹ̀ kejì yẹn. Now, if you take cognizance of what is being said at verse 2, mọ́mí ẹ bá mi ka ẹsẹ̀ kejì yẹn mà. please read verse 2. Hánánì ọ̀kan nínú àwọn arákùnrin mi òun àti àwọn ọkùnrin kan láti Júdà wá sọ́dọ̀ mi mo sì bi wọ́n léèrè ní ti àwọn ará Júdà tí ó sálà tí ó kù nínú àwọn ìgbèkùn àti ní ti Jerusalem. okay so now nínú àwọn tó sálà yẹn pé ara àwọn tó ti lọ sí Part of those who ilẹ̀ escaped Israeli to Israel ni wọ́n wá ń fún Nehemiah lésì Now, àwọn kan tó ń ṣẹlẹ̀ lọ́hùn. brought the report of the happenings. òun náà wá ń béèrè He also asked báwo ni gbogbo nǹkan ṣe rí. of how things looks like. ẹni ẹ wá ń ṣàlàyé fún pé àwọn tó kù ń bí báyìí irú ẹ̀gbọ́n ni wọ́n wà o. And the reporter said the left over people, they were in great shame. ọ̀pọ̀ àwọn tó wà ní tí wọ́n kù ní ilẹ̀ yìí That inú ẹ̀gbọ́n ńlá ni wọ́n wà o. the remnant are in great shame. Oh. hallelujah Amen. kai hallelujah hallelujah. Amen. Nehemiah bíbélì sọ pé The Bible says- ó lóun sọ ẹ̀kán Nehemiah wept. ó lóun sọ ẹ̀kán He wept. ó lóun gbààwẹ̀ He fasted. nígbà náà Then, lórí àkókò wa because of our time, ló wá béèrè then he nítorí asked. pé He was not happy. àìdú ẹ̀yẹn ó dẹ̀ hàn sí ọba And his displeasure was known to the king. ó béèrè ìwé lọ́wọ́ ọba fún He níwèé sought for permission from the king and it was approved. ìran tiẹ̀ òun náà ni pé láti lọ kọ́ òdi Jerusalem. His own vision was to raise the wall of Jerusalem. ìdí ẹ̀jẹ̀ jẹ́ pé òun ní ìkẹta tó kó àwọn ọmọ Israẹli padà lọ sí And ìlú that's wọn. why he was the third man that led the people of Israel back to Jerusalem. nígbà tó dẹ̀ débẹ̀ And when they got there, ohun tó ṣe náà ni pé what he did was gbogbo òru báyìí kò sùn. all through the night he didn't sleep. gbogbo odi tó ti wó lulẹ̀ yẹn òun ló ń kíyèsí báwo la ó ṣe gbé dìde. Thinking of how to raise
all the fence that collapsed. ẹ̀yin èèyàn Ọlọ́run tó ń bẹ ń bí lálẹ́. People of God under the sound of my ó voice. jẹ́ mọ̀ pé iṣẹ́ rẹ tó ti wó lulẹ̀ ó máa dìde lọ́dún yìí You o. know that your weak business will rise this year. ìdílé tó ti wó lulẹ̀ inú àjọ̀dún yìí ló máa gba ìgbédìde. That collapsed family will be in the mighty restored. name of Jesus. Yorùbá la Jésù. hallelujah. Amen. bí ìran ó bá ṣẹ. If visions will come to pass. number one. Ohun àkọ́kọ́. àti pé òun Olúwa. We've heard the voice of wípé God that ògo the glory of the latter house yóò ju ti ìṣáájú will lọ. surpass the former. bí ìran ó bá ṣẹ. If the vision will be actualized. number one. Ohun àkọ́kọ́. a gbọ́dọ̀ fi ara wa kalẹ̀ fún Ọlọ́run. We must dedicate or devote ourselves to God. a gbọ́dọ̀ fi ara wa kalẹ̀ fún Ọlọ́run. We must be devoted to God. gẹ́gẹ́ bí Serubábẹ́lì ṣe fi ara rẹ̀ Just kalẹ̀. like Zerubbabel did. gẹ́gẹ́ bí Ẹ́sírà ṣe fi ara rẹ̀ kalẹ̀. Just like Esther. gẹ́gẹ́ bí Nehemiah ṣe fi ara rẹ̀ Just kalẹ̀. like Nehemiah. bí ìran ó bá ṣẹ. If vision will be a actualized, gbọ́dọ̀ fi ara wa kalẹ̀ fún Ọlọ́run. you must be devoted to God. number two. Kókó kejì. bí ìran ó bá ṣẹ. If vision will come to reality, tí ògo ìkẹyìn yóò ju ti if ìṣáájú. the latter glory will surpass that of the former, a gbọ́dọ̀ dúró nínú ohùn Olúwa. we must abide in the voice of God. a gbọ́dọ̀ dúró nínú ohùn We Olúwa. must abide in the voice of God. now nípa fífi ara wa fún Olúwa yẹn Isaiah chapter 6 verse 8. In you devoting yourself to God, Isaiah chapter dídúró 6 verse 8. 6:8 dídúró nínú ohùn Olúwa yẹn. Abiding in the voice of the Lord. 28 verse 1. number 3. Kókó kẹta. bí ìran ó bá ṣẹ. If the vision will come to a pass, gbọ́dọ̀ ṣetán láti dúró àbí láti gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run you lẹ́nu. must be obedient to the word of God. Isaiah 1 verse 9. Isaiah chapter 1 verse 9. number 4. Kókó kẹrin. bí ìran ó bá ṣẹ. If the vision will be realized, a gbọ́dọ̀ ṣetán láti fi ara wa rúbọ fún Ọlọ́run. we must be ready to present ourselves unto God as a living sacrifice. gẹ́gẹ́ bí Daniel ṣe fi ara rẹ̀ rúbọ nínú àdúrà. Just as Daniel sacrificed himself in prayer. bàbá ìrúbọ nínú àdúrà 21 days. The man prayed and fasted for 21 days. kí ìran Olúwa kó lè ṣẹ For the lórí Ísírẹ́lì. vision set by God to come to pass upon Israel. kí Ísírẹ́lì kó lè jáde kúrò ní For oko the ẹrú. children of Israel to come out of their slavery. so a gbọ́dọ̀ fi ara wa rúbọ Therefore we need to sacrifice ourselves fún Olúwa. to God. Psalm 50 verse 5. Psalm 50 verse 5. number 5. Kókó karùn-ún. bí ìran ó bá ṣẹ. If the vision will be realized, a gbọ́dọ̀ nígbàgbọ́ nínú ìran náà. we must have faith or believe the vision wípé that ògo tó ń bọ̀ wá yìí ó máa ju ti ìṣáájú that lọ. the forthcoming glory will surpass the former. yẹn pé o gbọ́dọ̀ gba kámú. That is, you must not concur wípé nígbà tí nǹkan òde wa dá a báyìí. that now the things are in shambles. ó ti ń dá fún mi tẹ́lẹ̀ kò wá dá a mọ́ That báyìí. no things were in place before, but now things kò wá are jókòó here. sórí àkéte yẹn. And you now sit on the couch. irú ẹni bẹ́ẹ̀ gba kámú nìyẹn. Such a person has concurred. ṣùgbọ́n o gbọ́dọ̀ ní ìgbàgbọ́. But you must believe. o gbọ́dọ̀ ní ìgbàgbọ́ nínú ìran náà. You must have faith in the vision. number 6. Kókó kẹfà. eléyìí ṣe pàtàkì sá. This one is very bí powerful. ìran ó bá ṣẹ. If the vision will come to pass, a gbọ́dọ̀ ṣetán láti kọjú ìjà tàbí kákọ gbogbo ohun tí a pè ní ìṣe Sanbalati àti Tòbáyà. we must be ready to fight aggressively every natures and attribute of Sanballat and Tobiah. nígbà tí Nehemiah dìde àwọn kan sọ pé kò When ní ríṣẹ́ Nehemiah yẹn stood ṣe. up, some people said, no, he will not succeed. ẹ jẹ́ mọ̀ pé ọjà tó ń ta ẹ̀ mọ́ mi àwọn kan ò fẹ́ kó o ta àtàjèrè. Do you know, mommy, some people doesn't want you to make profit in your business. ìlépa àwọn kan ni pé bó ṣe máa ti ṣọ́ọ̀bù yẹn. Some people's pursuit is to see your shop close. ìlépa àwọn kan ni pé bọ́n ṣe máa jìn ẹ́ lẹ́sẹ̀ níbi iṣẹ́ yẹn. Some people are looking for means to supplant you. ìwọ ló gbọ́dọ̀ dúró lórí ẹsẹ̀ rẹ. You nínú just have to àdúrà take your stand in prayer. kó o dúró lórí ẹsẹ̀ nínú àdúrà Take your stand in prayer. àti nínú kíkíyèsí ọ̀rọ̀ Ọlọ́run. And you taking cognizance of the word of God. so gbogbo ìṣe Sanbalati àti Tòbáyà. The attribute of Sanballat and Tobiah, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run. men of God, ní gbogbo ẹkùn tí ẹnì kọ̀ọ̀kan wá in wà. your various branch. àwa tá a wà ní state káàkiri. Now you reside in different states. àwọn agbára kan ò ní fẹ́ kó o rí iṣẹ́ yẹn Some ṣe. powers will not allow you to succeed. ṣùgbọ́n ìwọ ló máa dúró sórí ẹsẹ̀ You rẹ. need to maintain your stand. òkùnkùn ló máa ń sá lọ fún ìmọ́lẹ̀. ìmọ́lẹ̀ is
kì í sá lọ fún òkùnkùn. It is darkness that will give way for light. Light will not give way for darkness. wọ́n á sọ wípé ta ló rán ẹ wá sí ilẹ̀. They will challenge your audacity. àwọn balógun Persia, balógun state ti bí tó gbé wà, balógun agbègbè yẹn wọ́n á fẹ́ pè ẹ́ níjà, ṣùgbọ́n ẹ má gbàgbé pé wọ́n pe àwọn tí ṣáájú náà wọ́n pè wọ́n níjà, ṣùgbọ́n wọ́n dúró nínú Ọlọ́run wọ́n dẹ̀ ṣẹ́gun, àwa náà máa ṣẹ́gun. The territorial commanders of that state will love to challenge you just as they challenge our predecessor. Though they will challenge you, but you will overcome them in Nehemiah Jesus' name. 2:17-20. Nehemiah chapter 2 verse. The last one, which is number 7. Kókó keje. òun náà ni pé o gbọ́dọ̀ ṣe tán láti ṣiṣẹ́ lórí ìran náà. You must be ready to work earnestly on the vision. Daniel ṣiṣẹ́ lórí ìran náà. Daniel work on the vision. ìyẹn ló fi discover nínú ìwé bàbá wòlíì Jeremiah. And that's why he discovered it in the book written by prophet Jeremiah. Kírúsì náà ó ṣiṣẹ́ lórí ìran náà. Cyrus also worked on the vision. òun ló fi lè pàṣẹ pé kí gbogbo àwọn ọmọ Hébérù kí wọ́n jáde And kúrò ní ilẹ̀ government náà. to give order that all the Jews should leave the land láti lọ kọ́ ilé fún Olúwa. to build house for God. Nehemiah òun náà ṣiṣẹ́ lórí ìran náà. Nehemiah also work on the vision. gbogbo ara gbọ́dọ̀ wá múra láti ṣiṣẹ́. We must all rise up to do ìwọ tá a pè this work. láti jẹ́ Sunday school teacher. Now you that you are called to be a Sunday school o teacher, gbọ́dọ̀ múra. you need to be fervent. olómi ìgbà tó bá di ọjọ́ Sunday. Some on Sunday, ọjọ́ yẹn ló ṣe máa gbé Sunday school manual àṣẹ máa wò. then he will cross-check the Sunday school manual. irú ẹni bẹ́ẹ̀ tíṣà bẹ́ẹ̀ ó ti fail. Such a teacher has failed because o gbọ́dọ̀ múra sílẹ̀ kí ẹ̀mí mímọ́ kó ti bá ẹ sọ̀rọ̀ lórí ohun tó fẹ́ lọ kọ́ àwọn èèyàn. because you need to be ready. The Holy Spirit ought to have speak. kì í ṣe ìgbà tó bá wà nínú Sunday school class. Not when you are in the Sunday school tó class sì ṣe àwọn èèyàn that you lọ́wọ́. are teaching people tó wá ń ka manual yẹn. and you are not reading the manual tó o tún gẹ̀ẹ́tì ọ̀rọ̀ ẹ̀ tó jẹ́ pé àwọn tó ń kọ́ ló tún wá ń correct yẹn. and you don't even get it right and you are being corrected by your student. irú ẹni bẹ́ẹ̀ ó ti mẹ́hẹ̀ díẹ̀díẹ̀ Such nìyẹn. a teacher is something else. ayé rẹ ò ní mẹ́hẹ̀. Amen. mọ́mì mo ní ayé rẹ ò ní mẹ́hẹ̀. mo ní ayé rẹ ò ní mẹ́hẹ̀. in the mighty name of Jesus. Ní orúkọ ńlá Jésù. gbogbo àwa náà ta dẹ̀ wà ní ẹkùn akọrin. And to all choristers, mo yan Ọlọ́run fún ẹ̀yin akọrin wa. I bless God for the life of our choir. lórí pé mo rí pé mẹ́sẹ̀gì orin yín lálẹ́ yìí ó bá tíìmù alẹ́ yìí lọ. Because I discovered that your edition tonight lórúkọ complements. Jésù Olúwa yóò máa fún yín ṣe sí i. Amen. mo ní Olúwa yóò máa fún yín ṣe sí i. Amen. ẹ̀ẹ́dẹ̀ bá wọn ṣàmì. a fẹ́ gbàdúrà. We want to pray. bí ìran ó bá ṣe. If the vision will come to ẹ̀sà reality. èmi ò lè tó wájà o a gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ìran náà. Now to be sincere, we need to work àfi on the ká vision. múra ká ṣiṣẹ́ lórí We ìran náà. have to work on the vision. ẹ wá gbọ́ eléyìí. Hear me out. kò sí ẹnìkan tó lè bẹ ṣiṣẹ́ lórí ìran rẹ. Now there's no one that will work on your vision for you kí ìran tó wá sí ìmúṣẹ. before the vision will be actualized. o lè rí sọpọ́tà ṣùgbọ́n ẹni tí ó bẹ ṣe gan ìwọ fúnra rẹ àti ẹ̀mí mímọ́. Though you may have supporters, but the work lies on you and the ẹ̀yin Holy Sunday Ghost. school superintendent. All Sunday school kò superintendents. sẹ́ni tó máa bá yín ríran pé ó yẹ kí iṣẹ́ yẹn ó gbòòrò. Now nobody will see the vision that the work need to expound. nígbà tí àwa bẹ̀rẹ̀ Sunday school When we started Sunday school, ọmọ máa lé lè mi kó tó rí pé mo gbàgbọ́. in fact, I came from a Muslim background. oṣù Before, kẹta tí mo lè gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà tó ń ṣe ìrìbọmi fún wa. and 3 months after my baptism and conversion, oṣù kẹta 3 months after, òun ni bàbá yọ̀ǹda sọ pé ìwọ ẹ pàdé mi lọ́jọ́ sátidé ìgbàlẹ̀ sátidé tá a wá bàbá rẹ̀ ti kọ́ ẹ̀kọ́ wọ́n bá kọ́ gbogbo wọn lè ti di Sunday school teacher látòní lọ. and I said, you tó bá ti dọ̀la meet me on gbogbo Saturday. tí mo kọ́ yìí Everything I have ẹ taught lọ dúró wájú àwọn èèyàn ẹ bẹ̀rẹ̀ sí kọ́ wọn. and stand before people and begin to teach them. hallelujah. Amen. ọkàn mi ń bí And my heart was beating heavily. ṣùgbọ́n nígbà tí mo dé wájú àwọn èèyàn But when I got tí mò ń sọ bí mo ti lè sọ. and I said it the way I could say it, bàbá yẹn á wá gbé kámẹ́rà then the man just pick camera. á ya kíláàsì eléyìí pẹ̀lú Now he will àwọn àtàǹkọ snap padà this class. inú tiwa náà wá dùn. And we were so happy. a tún lọ sí kíláàsì a tún yà wá He padà. went to another class and would take the picture. ẹ̀yin ọmọ Ọlọ́run Children of God, Ọlọ́run dúró de ìwọ náà. God is waiting for you. ìgbà rẹ ò ní sọnù mọ́ ẹ lọ́wọ́. You will not lose your ẹ time. dìde dúró lórí ẹsẹ̀ yín. Stand up. ẹ jẹ́ ká gbàdúrà. Let's pray. ẹ jẹ́ ká pa
pariwo gan. Let's shout. Olúwa. Oh Lord. Má jẹ́ kójúṣe mi ó sọnù mọ́ mi Don't let lọ́wọ́. me lose my responsibility. Ojúṣe mi. My responsibility. Nípa ìmúṣẹ ìran mi. By actualizing visions. Olúwa. Oh Lord. Ojúṣe mi. My responsibility. Nípa ilé Olúwa. About the house of the Lord. Ojúṣe mi. My responsibility. Nínú ilé mi. My house. Olúwa. Má jẹ́ ó sọnù mọ́ mi lọ́wọ́. Ó yá àdúrà. Lórúkọ Jésù. Máa yá bó sọ́dọ̀ yàrá. Ọlọ́run tó nípa àti nínú agbára yí orúkọ Jésù Kristi ti Násírẹ́tì ọba ìyanu ìwọ lolúwa lẹ́yìn rẹ ní olùgbàlà kan kò sí. Mo gbàdúrà lórúkọ Jésù ojúṣe mi nípa ìran mi nípa ilé mi nípa iṣẹ́ ìránṣẹ́ lórúkọ Jésù má jẹ́ ó sọnù má jẹ́ ó sọnù mọ́ mi lọ́wọ́ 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 má jẹ́ ó sọnù mọ́ mi lọ́wọ́. Thank you Lord. Jésù Kristi olúwa àti olùgbàlà wa. Amen. Ẹ ṣe amen yẹn dáadáa. Make resounding amen. Ẹ ṣe amen yẹn dáadáa. Repeat that amen. Mo fẹ́ kọrin ẹyọ kan yìí máa wá pé àdúrà ẹyọ kan máa I gbé want to mi sing kó this bàbá. chorus. After that, I will call a prayer point and hand over the microphone to our Father in the Lord. Tó gbé mi ò gbọ́dọ̀ kọjá àkókò. Because I dare not exceed the time frame. Mọ́mì orin yìí tó bá bá ìgbàgbọ́ rẹ mu Mommy, if you can sing this song, kó kọ́ pẹ̀lú gbogbo agbára rẹ. please, I'd like you to sing it with the whole of your strength. Àwọn àgbàdúrà yẹn. Then we'll take a prayer point. Rántí mi sí rere Olúwa. Rántí mi sí rere Olúwa. Àkókò tó. Rántí mi sí rere Olúwa. Rántí mi sí rere. Ẹ sọ̀rọ̀ jáde. Rántí mi sí rere Olúwa. Àkókò ti tó. Rántí mi sí rere Olúwa. Rántí mi sí rere Olúwa. Rántí mi sí rere Olúwa. Àkókò ti tó. Rántí mi sí rere Olúwa. Rántí mi sí rere. Rántí mi sí rere Olúwa. Rántí mi sí rere Olúwa. Ọwọ́ ẹ̀dá, ọwọ́ ẹ̀dá. Your hand. Rántí
point. má fi ọ̀rọ̀ ara rẹ ṣeré nínú àdúrà Please ẹ̀yọ̀ kan don't náà. joke with your life in this prayer. wà á di ojú rẹ gan. You will close your eyes firmly. wà á pe orúkọ Jésù yẹn lẹ́ẹ̀kan tó. You will call the name of Jesus like má wulẹ̀ pé thunder. ní ìgbà mẹ́ta. Don't call it 3 times. pe orúkọ Jésù yẹn Call lẹ́ẹ̀kan the tó. name of Jesus once. sọ pé ẹ̀mí They say, mímọ́. Holy Spirit, ìwọ tó rántí àwọn ọmọ Ísírẹ́lì. you that remember the Israelites nínú ìgbèkùn Bábílónì. in the captivity of Babylon. tí o sọ pé àkókò ti tó fún wọn. And you say the time has come for them. tó gbé Kírúsì dìde. And you raise Cyrus láti ṣe àtìlẹ́yìn fún wọn. to support them. ẹ pariwo. ẹ pariwo. Olúwa rántí èmi náà. Lord, remember me. ọmọ ni mò ń fẹ́. I want a child. iṣẹ́ ni mò ń I fẹ́. want a job. ọjà mi ni ò ta. Business is not going smoothly. iṣẹ́ mi ni ò tẹ̀síwájú o. Business is not going smoothly. ẹ̀kọ́ mi ni ò tẹ̀síwájú o. Education is not mò going ń fẹ́ smoothly. olùrànlọ́wọ́. I want help. Olúwa rántí èmi náà. Remember me. nítorí pé àkókò mi ti tó. ògo ìkẹyìn gbọ́dọ̀ ju ti ṣáájú lọ. So pass the phone. ẹ pe orúkọ Jésù yá àdúrà. Pauriama Santa Yarabra Baba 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 Rekeliama Olúwa rántí mi sí rere. Lord, remember me. Thank you, Jesus. Jésù Olúwa wa. Amen. ẹ jọ̀wọ́ kó ló pé mo pe bàbá wa olówó láti. Please, before I call our daddy, wọ́n wá gbàdúrà fún bàbá wa tí Ọlọ́run ti lò. who will come and pray for the man of God that God has used for us tonight àti fún gbogbo wa. and for ẹ everyone. jọ̀ọ́ tẹ́ bá ti gbàdúrà fún wa tán. Please, after praying for kẹ́ ẹ us, farabalẹ̀ fún àwọn ìfilọ̀. please, I would like you to wait for, torí mi ì fẹ́ dá announcement, àwọn bàbá dúró mọ́. because I don't want to delay him any further. àti àkànfi fún Olúwa. We'll just give to God. kí n tó gbé gbòǹgbò fún But bàbá. before I hand over the microphone to him, nǹkan ìjìnlẹ̀ ni wọ́n mú wa lọ lónìí. the man of God has exposed us to mysteries tonight. so ọ̀rọ̀ yẹn ń tẹ̀síwájú láàárọ̀ ọ̀la. So the message continues tomorrow morning. ẹ jọ̀ọ́ ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ àwọn ìfilọ̀ orin wa Please lọ́la. patiently wait to hear the ibi announcement. tí wọ́n wọ̀ lọ lónìí. The very point hit tonight. ibi tó go wà gan nìyẹn. That is where glory is. màá fẹ́ kẹ́ ké I would like you to shout, Olúwa. "Oh Lord." ìrìn àjò ògo mẹ́jọ dàrú mọ́ mi lọ́wọ́. Don't let me be confused about the journey of glory. ẹ jọ̀ọ́ àwọn bàbá ní tọ́ba ti ní Jésù Olúwa wa kẹ̀dákẹ́. Please, when Daddy say in Jesus' name we pray, wọ́n gbàdúrà just fún bàbá wa. answer. He will ìrìn bless us. àjò ògo tí mo gbẹ́sẹ̀ sí. Lord, this journey of wọ́n lè yóò glory. ṣiṣẹ́ lé lórí gan-an. He said, "One need to walk wọ́n on ní this wàá mọ journey. ìran yẹn gan-an. That you need to walk on the vision. yóò dàrú ó yá àdúrà. Must not be incomprehensible." Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ọlọ́run tí ó ń gbọ́ àdúrà gba ọpẹ́ wa. Olúwa Ọlọ́run Abrahamu, Isaac àti Jacob gba ọpẹ́ wa. Ọlọ́run wa tí ó wà láàyè títí ayérayé gba ọpẹ́ wa. Fún àǹfààní ńlá tí a ní láti gbọ́ ọ̀rọ̀ rẹ ní àṣálẹ́, Olúwa gba ọpẹ́ wa. Torí pé ọ̀rọ̀ rẹ ìyè ni, Olúwa gba ọpẹ́ wa. Tí a sì mọ̀ dájú pé ọ̀rọ̀ tí o ti rán jáde kò ní padà wá ní ọwọ́ òfin láì ṣe iṣẹ́ tí a rán fún, gba ọpẹ́ wa. Torí pé ọ̀rọ̀ rẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu nínú ayé ẹnìkọ̀ọ̀kan, Olúwa gba ọpẹ́ wa.
torí à ń lọlé ànírí bákan náà mọ́ olúwa gba ọpẹ́ wa torí pé ní àṣálẹ́ tí rántí wa fún rere olúwa gba ọpẹ́ wa torí pé ìyanu ti bẹ̀rẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa olúwa gba ọpẹ́ wa a sì ń lọ pẹ̀lú ìgbésí ayé ìyanu olúwa gba ọpẹ́ wa torí ògo rẹ nìkan yóò máa farahàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan olúwa gba ọpẹ́ wa torí pé ògo tí ó kẹ́yìn yóò pọ̀jù ògo ìṣáájú lọ olúwa gba ọpẹ́ wa torí ọwọ́ ìyanu rẹ yóò máa farahàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan olúwa gba ọpẹ́ wa torí o ti dójú ti èṣù o ti dójú ti ọ̀tá nínú ayé ẹnìkọ̀ọ̀kan ní àṣálẹ́ olúwa gba ọpẹ́ wa gbogbo ògo yóò sì jẹ́ tìrẹ nìkan a ó sì máa yọ ayọ̀ ìṣẹ́gun a ó máa yọ ayọ̀ ìgbàlà a ó máa yọ ayọ̀ ìbùkún ìró ayọ̀ la ó máa gbọ́ ní àwùjọ ẹnìkọ̀ọ̀kan wa bẹ́ẹ̀ ni yóò sì máa rí bẹ́ẹ̀ ni yóò sì máa rí ó sì ti rí bẹ́ẹ̀ ògo ni fún Kristi ògo ni fún Kristi ògo ni fún Kristi ìránṣẹ́ rẹ tí ó ti lò fún wa ní àṣálẹ́ ó bá mi tún wọn kì í ọlọ́run alágbára tún wọn kì í tún okun wọn ṣe tún agbára wọn ṣe iṣẹ́ ìránṣẹ́ tí ẹ gbélé wọn lọ́wọ́ kí ó máa gbèrú sí i ní gbogbo ọ̀nà kí ó máa dàgbà sí i ní gbogbo ọ̀nà kí ó máa gbèrú sí i bẹ́ẹ̀ ni ó sì máa rí ògo ni fún Kristi adúpẹ́ ọlọ́run wa lẹ́ẹ̀kan sí fún iṣẹ́ ìránṣẹ́ yìí fún 25 years kì í ṣe agbára ènìyàn kì í ṣe ọgbọ́n ènìyàn kì í ṣe ìmọ̀ ènìyàn ọlọ́run wa ló ṣe eléyìí adúpẹ́ Olúwa gba ọpẹ́ wa ní orúkọ Jésù gba ọpẹ́ wa èyí tí a mọ̀ pé ìbẹ̀rẹ̀ ọ̀tun ní eléyìí Olúwa gba ọpẹ́ wa ẹ ó sì máa tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ ní gbogbo ọ̀nà ni a ó máa yìn ọlọ́run wa ògo ni fún Kristi ìránṣẹ́ rẹ ní orúkọ Jésù bá mi kì wọ́n láyà bá mi dì wọ́n mọ́ bá mi tì wọ́n lẹ́yìn bá mi gbé wọn ró this work Lord continue to advance it in all dimensions advance this work unhindered unstoppable in the name of Jesus will continue to take all the glory and forever we shall worship you. Thank you, Heavenly Father. Blessed be your name, O Lord. In Jesus' mighty name we have prayed. And amen.